Praise the mighty Jesus. Pai pro pe tu ma dai. Ați dar ia un bun. Sunt de bun ușu. Eta. Te te cu man travel. Man mo tan da la la de fi cu travel. Nu vei pas ni cu bun. Man ni și la la hai la pas. Ați mers cu ale ce din la fantasy. Să mai lăsăm un loc mai mare. Eu am putut intra din o bune toze a fost. Da, nu e zi. O să fac. O să zic că nu e nici a fost. Nu, nu e un loc. Nu e toze. Da, sunt ei. Da, nu e tu care nu e a fost. Adică, nu e că e rar, se vede. Nu e plan cum am văzut. Nu e ca ce e tot. Ați nevoie să pe nevoie. Ați văzut că nu trebuie să folosim în bata. Așa am eu, nu așa și să nu mi-am vrut pe ceapul ale toate, care este codul. Codul. Să mă fac în cel la consiliul de stii. În necui misi, chiar în le-au spus că nu te mă duc, că nu poșa pe nimic cu nu. Mai e de putem fac cel la sigură, cu bă, dar e tot în ceapul. O, în nu așa, să mă fac în necui, nu va trebui o masă are totul mă pe alt ia un mă tot ca o ne dăm amere nu da pe pe nu no o așa mă pe ce cum nu sine nu se vede cum pune în bai bai e ban ia mai cu tot mai cu sub mă nu tu ne va cumva tu ai tot ai tot tot dar se nu pa pa nu se ia să mă bat cu un program o fac dat stai bai tot cu tot cu tot Parce que tu vas être. Olorun pe lo Olorun tori pe ati je ati mu na ni mo ba ti Olorun tu ko tori ti mi tori si tu ni aro yi ti ko ti ya mo tu ba ba te je mo ti ti be ta bi sai I want to see the same the world I want to be the one to tan man yo ta ta ko Olorun ni Olorun si pe po ni kan o ni yo ba ko ko ni yo to ko ko yo ba ko ko ni yo to ko ko and kitos of testimony to my people. You are God alone before the time began. You are on your throne. You are God alone. I give glory to God for everything. For everything. Everything. For me, like 2 weeks ago, Baba saw o preach about faith nipa igbagbo fun ani ori pukiti in the book of Hebrews chapter 11 verse 18. So igba ti won soro yen won wa soro kan be ko je ko de o je isu fun mi na pe mi na pasu igba ti won wa dele won o de this season iko le sele se mi na sugbon mo pe ki se pe ah ipe mi na ni igba ko le sele pe but paul si fe sele gangan mo tun ni doubt. Wọ́n gbọ́ pitch kan ní látàgbà tí ibi tí mo délé tí mo ń bọ́ sáwọn kan títí Joshua Sema. Wọ́n ní pé if you are concluding your mind that you are going you are visiting church daily by daily and you say that there will be transformation by visiting church. Ipe it's like èèyàn kan mú lẹ́sà rẹ̀ èèyàn dẹ̀ pẹ̀rẹ̀ rẹ̀. Ipe ṣùgbọ́n anytime you are in the presence of God you must have encounter. Wọ́n wò pé nǹkan tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ yìí èmi náà lè ó lè ṣẹlẹ̀ sí èmi náà mo ṣẹlẹ̀ sí ní pray yẹn ó ṣẹlẹ̀ wípé anytime tí bá ti pray tí mo pray gan tí mo tẹ́mi gan máa mo pray tó rẹ̀ mi tẹ́mi gan ò lè dá apá mi nílé tí mo máa báyàn sọ̀rọ̀ tí mo pray gan tí má fi lè sùn kí má sùn wọ́n máa wá lójú oorun wọ́n máa bá mi lájọṣepọ̀ torí tí bá ti jí gbara mi máa wet and I have been passing through this thing for so long so ìgbà tí bàbá wa sọ wípé no.
bí kìí ṣe ní bóyá àdúrà yẹn gbà nígbà ìṣùgbọ́n wọ́n wá wọn máa da eré èèyàn nípa nǹkan yẹn nígbà ìṣùgbọ́n tí wọ́n bá ti lè kọ́ńdúdú máa ilẹ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe yìí yóò padà já sí ẹ̀rí fún mi nígbà wọn sún wọn nílé wá èmi náà wá pè lọ́jọ́ yẹn wípé èmi náà ní ìgbàgbọ́ pé nǹkan yìí lè ṣẹlẹ̀ sí èmi náà wípé èmi náà ní mo ní ìgbàgbọ́ pé nípasẹ̀ èyí èmi náà lè ní ẹ̀ ìgbà tí mo gbàdúrà tán yorùbá mi àti sùlóòrù bí nǹkan bí abẹ́ àwọn aago mẹ́rin mi ò wá lè sùn 5:00-6:00-7:00 àárọ̀ mi lè fi ojú bá wọn ọkàn mi ṣáà ṣe òun wípé ó ṣàṣìṣẹlẹ̀ sáwọn ọkàn rí tó jẹ́ pé wọ́n dẹ̀ ní ẹ̀ èmi náà máa ní ẹ̀rí mo ṣe lọ sùn nìyẹn wọn á rí alábìnrin ó padà wá lójú oorun ẹ bó ṣe wá wá ó fẹ́ bá mi ṣe ṣùgbọ́n òwò ó dẹ̀ sọ fún mi ó ní à ó ní báwo ló ṣe ṣe ó ti dẹ́ràn ìka sí o ò ṣe fọwọ́ kàn wá o kú orúkọ ọlọ́run wa nítorí tó ṣẹ́gun yìí fún mi nítorí tó tún ọgọ́rin lójú òye mi lọ ìdí ọgbẹ́ mi kí ọlọ́run ọgbẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àwọn ọlọ́run tí wàá yé mi. Mo dúpẹ́ lórí ìdílé mi, mo dúpẹ́ fún bí ọlọ́run ṣe ń tọ́jú wa. Orí ìgbà mi ò ṣe mí mò ń ṣe ṣùgbọ́n nípa ọ̀gbára ọlọ́run. Mo dúpẹ́ fún ọlọ́run ọba tí òjò kú tó tì mí. Ní Wednesday láti sọ mí bàá pé ẹnìkan wà ló máa rí ojú rere bí ọjọ́ Wednesday. Nígbà tí mo máa ṣe délé lọ́jọ́ ẹ̀rọ sọ fún dáàbò pé èmi náà ń sọ ọ̀hún pé dáàbò lẹ́nìkan lójú rí ojú rere bí ọjọ́ Wednesday. Wọ́n ní ṣé wọ́n dárúkọ mi ní ìdárúkọ mi ìwé mi ti clean mi. But to God be the glory, nígbà tó di Wednesday, ìjáde kúrò ní ilé mi àti ìwọlé mi ojú rere ni. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run fi ọdún kan kún ọjọ́ ayé bébì mi. Àlù. Nípa bàbá sọ pé ayé mi padà sí ọ̀rọ̀. Ìbànújẹ́ mi gbàgbọ́, ẹ̀rí ló máa yọ ayá sí. Hallelujah. Actually, testimony yẹn wọ́n fi sọ́nà mẹ́ta. Àwọn akọ́ṣẹ́ negative tó orúkọ àkàngàn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run, ọlọ́run tí ò jẹ́ kí n wà láàrin àwọn òkú mú ṣe wáyé. Ọlọ́run tí ò jẹ́ kí n yọ máa ń jẹ́ sẹ́yìn sọ́sìpítà. Ní àná, I had a minor accident. Tó yẹ pé ọlọ́run ló kàn yọ wá. Kò sí sórí ju pé ọlọ́run ló yọ wá lọ. So ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún yẹn láti mọ wọn. Number two ni pé mi ì ṣíjọ yà. Honestly, máa sọ dáadáa pé God is here. Láti orí mi gbàgbọ́ ọlọ́run wá jù. Mo ní pé wòlíì náà lọ́tún ọlọ́run wá fún àfẹ́ kọ̀ọ̀kan yẹn lágbára ọlọ́run. Ó jẹ́ lójú òye mi ló fẹ́ sọ gan. Torí wọ́n rán wọ́n máa sọ tọ́mọ́tì fún ọ̀pọ̀ pé wọ́n rán mi sí ẹni. Kò dé máa ń kílẹ̀ mẹ́ pé iṣẹ́ tọ́lọ́run rán yẹn sí mi ẹ máa jẹ fún mi. Wọ́n lè jẹ fún mi. Wọ́n rán wọn sí mi, ọlọ́run rán wọn sí mi, wọ́n dẹ̀ jẹ́ṣẹ́ yẹn fún mi. Ó dẹ̀ ju èmi gan lórí iṣẹ́ mi ni o. Wọ́n líkì mi gan pẹ̀lú àwọn aláàánú oríṣiríṣi tó ju ọjọ́ orí mi lọ. Ó yẹ kí wọ́n ti mọ lórí orí ìsí ẹ̀ bá rò ó. Ká ń pè mí pé mo ti apáda mi lọ́dọ̀ àwọn ilé ẹwà o, àdìmọ́ àsọ̀rọ̀ wọn, wọ́n dẹ̀ bàbá àwọn ẹni ẹ̀sọ̀rọ̀ àwọn tí mi ò mọ̀ pé mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ ọlọ́run dẹ̀ ń lò wọ́n fún mi and stick and tí ọlọ́run dẹ̀ ṣe lọ ó dẹ̀ ṣe lọ ẹ̀rẹ́ sì máa ṣe lọ. Láàbù dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o, ọlọ́run wọn ṣe ó ṣe gan o, ó jọ mí lójú o, jọ mí lójú o. Ní last àti ìpínlẹ̀ sọ́dọ̀ wọn, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, wọ́n máa fi ṣàwàdà pé mi ò kí fi ọ̀rọ̀ wòlíì ṣàwàdà. Wọ́n ní wọ́n mo ní wàá pé mo ń dáàbò ní tí ìrọ̀lẹ́ mo ní màá lọ́dọ̀ yìí mi rẹ̀ ní owó tó tó kàtá ní kìlọ̀ ràn yẹn wá nǹkan kékeré náà ni o. Owó tó wà láti mi kò tó iye tí mo fẹ́ fi ra nǹkan yẹn wá. Mo ṣe kúrò báyìí kò ju 5 million mo ṣe kúrò lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo bá kọ́ ọ̀ yẹn tẹ́lẹ̀ ó ní kí wọ́n bá wọn. Ó lè ṣe ra sáà sọ́ra àkáǹtì mi kò máa yé mi. Èmi àti ìdílé mi, Ọlọ́run tó ń ṣọ́ wa, Ọlọ́run tó ń pa wá mú. Ìdí ọpẹ́ mi alákọ̀ọ́kọ́ lọ sí ọ̀dọ̀ mọ́ èmi ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́. Bí wọ́n ṣe pè mí ní orí fóònù yẹn pé kí á mọ báwọn gbàdúrà pé torí wọ́n ti kúrò ní ọ̀fà wọn lọ sí ẹ̀rìn. Wọ́n dáko ní ẹ̀rìn bọ́n ṣe pè mí pé ìjà ogun ẹ̀rìn àpá tó ti bẹ̀rẹ̀. Ẹ̀rú bá mi àyà mi jágbo, mo nígbàgbọ́ pé Ọlọ́run yóò gba gbogbo.
bo se di dai si ba pe pe program course down wa o kan mi o ba ni gba tun si awon tun pe mi pe to awon ti sa si ori igi o pe tori awon gan yen ko ni agbara pe ba won ti wa lori igi o kan mi o ba ni mo tun mo ta n pray ni pa igbagbo gba ti wa di bi owo 7 na wa tun pe mi pe to gbogbo wa na ko pray ni igun church pelu program ta yen awon tun ba mi gbadura fun gba ti wa di bi 7 won ni awon ti bole ni ori igi yen pe ara won ti erin ofa o da won merin na da won ni gba won ti terin yen pe ikan lara won awon ti ora pe lori igi pe wa ni kawon so kale bawo ti sai wa ni ta won bo wa si ta o dupe ni owo olorun loke tori pe o ba mi darapo mo won tori te ba isi olorun to ba mi ni to ba won ni ajo na pe awon ba ti di eni eni o ni ojo ko ni ko eni yen sa se mu won yen lo ba ni ko ji ta won jo mo rin lo sinu igboro erin pe won o le npada si ofa yin mo won bi lo sun ofa won sa tun pe mi ninu tun pe won ni sai phone awon gbogbo rin e ko won ti si silence won tun pick up won sa mo gba ju an won wa dupe ni owo olorun pe awon ton ja won ajagun ta yin na ni won mu won de bi boundary ti won ti wo ko osogbo ti won ti di osogbo ni ale ojo Thursday yen dupe ni owo olorun pe olorun loke dara si mi olorun se ki mo fun ere dupe yen to tori olorun o dara ni gbogbo ona ti ope mi alakoko ni ijo olorun pe mi leyin ijo ojo Friday baba so oro kan ni ori altar o ti fe to be abi 2 weeks pe accident ni ojo Friday mo dupe ni owo olorun pe olorun pa lo agbo omo mi mo ojo Friday ana omo mi o ba ti di eni gbagbe ṣugbọn mo dupe ni owo olorun pe tori pe mo so mi di opo osan gan mo dupe ni owo olorun pe tori pe mo fi owo mi ni ni ejika mo dupe ni owo olorun pe tori pe ko je ki araye te ni opo joko fun mi ọkọ mi ni mo se bo lona ile ṣanye na ni pe mo se n bo bayi pe bi break loss yen se lo to patapata ko mu mo o si face trailer awon to tun wa ni egbegbe mo dupe ni owo olorun loke tori olorun lo ba wa ke ko si enikan to perfect bi ko si agbara olorun olorun ba mi darapo mo to gbogbo to wa ni moto gan ti wo mo ni ko ti tan pe ta mo pari esi lele ṣugbọn bo se de bo se park ko pe mi pe olorun mo yo ninu ewu accident mo dupe ni owo olorun ori oke mi tori ko dara si mi olorun ti owo ese mi olorun ti owo ewa mi olorun ti owo ọrẹ ẹnu mi ti ọpẹ mi ni olorun ko gba ọpẹ mi. Praise the Lord. Praise the living Jesus. Then, I've not been fully member of this church. Okoma wa fun IBG program.
So that led us to be full member of the church. Then we did member Niwa Amawa Kuman Lori. Ogu Ipo. After then, Ogu did the Lori Shirishi, which Timaliki Mamenule is to take a lot of my time. Prophecy gathered in last year. We pay Kiyogun Ipokule and we can't do Lili. Daddy Baba Shemanso. Tell them the Monso. A make of our Fibo Barbara Shamini. Not that me, dear, they ruin. See what I wish you were new to Lily. And so, David, that is a way around me. Me, dear, they ruin. And I'm going to be a shabby, a barra, as a zoo. Mammy Shamini. Me, dear, you already. Even if somebody should tell me in the next 5 years that I and my husband, he will be the landlord and I will be the landlady. My name is Ronnie, and he will put me. Because me will resign. There is no sign that we're walking to. Shuba won't you remember last year, but I today say we're not joining. All along, we give it to you, what can I see? Then, what do you pass on? What do you have to pick up about it? My baby, that's your man's so cool. Shuba, gradually, things very soon change for better. Things already changed, but she pay all true no year, you know. Shuba, you call her on to Sheyi, not to tell her around with Yan. Under 5 months, the house was built. Well equipped. See, she pay for ya, and of fire, and make your mama name. He shake papa, he shake papa around. Emi ba mo pe anu la riga because mi o le re rara emi le foro yi sele baba ni se mo ran ti prophecy to jade last year iba e mo to ran ti emi o ti ran ti kokon mo. It was then I remember that a prophecy came on the altar here that very soon en ka di onile mo dupe lowo olorun alaye tori pe won fi wa ku ijo yi. Come, feel me with joy. If they are before she no church to I am there, need to. She won Lord of my gem. Oh, she, oh, yeah, then, oh, yeah, even put to share what she lay and that's what we want to see. Hallelujah! I expect. Oh, Lord, she, Yami. Ah, oh, dear, oh, me, Lord. Oh, John, oh, me, Lord. So, if I don't see, she, see, Lani, oh, Shumaru, where see, yeah, it's on. Oh, be Timo de Ogo Ogo Loya. O so a ko le ti o ya le pe. Le to di onile. Ti ti se pe a ile bebe. So ba ni pe ka wo ni sat. It's not something I dream of. Presently, Olorun se ninu anu e. Lori oke yi Olorun se se ya ni. Afeni ti o ba mi igbagbo re lo ninu jo lo ma. Ṣùgbọ́n ní wọ́n gbà tí èèyàn bá ti ní ìgbàgbọ́ rẹ̀ dúró lórí òkè. Bó pẹ́ bóyá, wọ́n ní bí ẹkú pẹ́ di alẹ́ kan. Ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí ní ọ̀làdọ̀tún. Ọba tí ò dojú sí ní tí ò dojú sí ọkọ. Wọ́n ṣọ́ ẹkú wa jẹ. Baba ma so fun mi pe o re pe o te mi le to kan. In fact mo tun ro pe boya ki wule travel. Boya ki travel out baba ni awon mo o n tan re wa to wa se bere.
láti bẹ̀rẹ̀ pẹpẹ ṣòro pé bóyá àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀yẹn tó bá dúró tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe o ti pé nǹkan gidi máa jáde bẹ́ẹ̀. So mo ti ń wá ọ́fíìsì for Lycos, èmi sọ pé I don't want a shop, like there's difference between shop and office. So that pé mi ò fẹ́ shop, like anytime tí máa tẹ̀fẹ̀ open anything that I want a office, a big office. So mo ti ń wá láti like last week July. Gbogbo àwọn bíi tán mú mi lọ bí kó kéré bí last year rather pé bóyá kó kéré bóyá location yẹn kí n má like ẹ̀. So títí tí ó fi di December láti July mi ò rí nǹkan tí mo fi bàbá wa sọ fún mi pé tí mi ò bá fi lè rí bóyá ní September ìyẹn yẹn pé mi ò lè rí mọ́ last year bí pé ó máa di February wọ́n sọ wọ́n ló máa di February. Wípé mo máa rí nǹkan tí mo ń wá wípé nǹkan tí mo fẹ́ gangan lẹ́ni èmi ò tẹ̀kùn lẹ̀ bọ́dá ara mi mọ́ kí n lè parọ́. Nígbà tí wọ́n ní pé àbóyá wípé iṣẹ́ sì ní pé kí n tún tẹra mọ́ ọkọ mi máa ní pé bóyá ó lágbàgbọ́ tó yẹ kí n ṣe tí mi tí ì ṣe kí nìkan kì ní ìdọ́mú ní à èmi ò èmi tẹ̀tí lè yíbọn pípọ̀ ọ̀hún ọ̀pọ̀ náà máa ṣe. So bó ṣe di January in fact kò di February sef bóde bí ó ṣe di January was it not first week or second week in January. Bíbélà pẹ́lẹ́ ṣe pò wá ní ẹ̀rí pé ká máa bọ̀ wá ní ìsàlẹ̀ aró inú ẹ̀rọ inú ti ẹ̀ lọ bíráṣì yẹn àtọkọ mi wọ́n ṣà lọ. Tí ọmọ mi sọ pé àwọn láìkì mi báyìí láìkì wọ́n ti mú wa lọ síbi ibi márùn-ún tẹ́fẹ́ mi gan ti fẹ́ gbọ̀ pé ẹ̀wọ̀n ẹ ṣàdé máa má lè délé lọ tó bá yá mo máa mú sí nǹkan tí mo fẹ́ gbọ̀wọ́n àwọn á ní rárá àwọn òfẹ́ eléètì títí ẹlẹgbẹ́ lọ́dọ̀ kan máa mú níbi bẹ̀ bí sí èrè àgídí òun ló jẹ́ ìgbà tí máa dé bẹ̀ wọ́n ní pé wọ́n fẹ́ subnet lọ ni ẹni ẹ̀ náà pè bìrà pọ́n lé pé ṣé wọ́n léèyàn wọ́n dẹ́ pè wá lọ́jọ́ ẹ̀ lè pé bàbá wípé àkọsílẹ̀ ìfọ́kàrà tó ṣe ní tèmi o àmọ́ ọkọ̀ fi lọ ìrìnṣẹ́ ọlọ́run wá so anything tó bá ti sọ ìgbà tí wọ́ so tí ìdọ́jọ́ yẹn fi ṣú mo ṣàpè bàbá èmi ṣá ojú pé wípé bàbá ẹ má yẹ kan gba ìdíbà yìí kí wọ́n tètè sọ is it that good or bad. So tí ó ṣe di bóyá àárọ̀ òkè alẹ́ èèyàn tí wọ́n sọ̀rọ̀ fún ni àbábá kò wá ní báyìí wọ́n ní tí wọ́n ní sùúrù tó jẹ́ abẹ́rẹ́ ìdarí wọ́n ní kò sí problem pé kí n fáwọn di ọjọ́ kejì èmi sọ pé bóyá ó tún máa di alẹ́ ọjọ́ kejì pé bàbá tó fún mi ní reply bó ṣe di ní àárọ̀ ìbáwílẹ̀ tó kàn wọ́n gan ni mo àwọn náà pè mí kan ṣe ní pé ibibẹ̀ yẹn dá wípé ká lọ sanwó wípé ká lọ sanwó ibibẹ̀ pé kò sí problem. Inú mi dùn àgbẹ̀ olúwa ṣeun mo sọ fọ́kàn mi pé wọ́n ní pé ká lọ sanwó ìgbésẹ̀ lè yìn mí so mo dá sọ fún wọn pé àwọn ní pé ká lọ san owó ẹjẹ́ ní pé kò sí problem and God be the glory. Ìgbà tí a máa bẹ̀rẹ̀ fọ́nìṣọ́ ọ̀wọ̀ owó yẹn gan-an ó tún ga jù agbára ti tèmi lọ tí wọ́n ṣe clear wọ́n ṣe gbogbo fọ́nìṣọ́ ọ̀wọ̀ kìyẹn wọ́n ṣe everything in fact tí ó fi mọ́ painting tó fi mọ́ wall paper ọ̀rẹ́ àkọ́kọ̀ọ́ náà tó wà nígbà yẹn owó èlé ó ní kí n send account number ni ìyẹn náà fi send owó sí account ni ràṣì yẹn náà àwọn náà tún as in like I don't even expect anything the only thing tí mo mọ̀ pé mo fi owó ara mi ṣe tó mọ̀ pé ó yẹ kí èmi náà ti try kẹ́hìn àtẹ̀lé yẹn ní sọ̀pẹ̀ ó láì pé mo ṣe nǹkan mo lọ sí ògbómọ̀ṣọ́ mo lọ ra tailoring material owó mi kò tó owó mi ò tó mo tún fẹ́ ràṣì yẹn bọ́bí ẹ̀bọ́bí báyìí iye báyìí báyìí ni mo plan iye báyìì òun ni wọ́n pe owó ràṣì yẹn ṣe transfer owó sí ẹni yẹn in fact ó ju ìmọ̀ ó tẹ̀ ju ọpọlọ mi lọ ó ju ìmọ̀ yẹn lọ lọ sí mi ò bí nǹkan tí ó ṣẹlẹ̀ bọ́ èmi nígbàgbọ́ wípé ẹni tó bá dúró ṣinṣin sí ọlọ́run tí ó lẹ́ẹ̀mú gbàgbọ́ rẹ̀ dúró kò sí nǹkan tí ó ṣòro ṣe fún ọlọ́run and I'm happy to tell you that I'll be opening officially tomorrow. Hallelujah. But in this class, we will be open.
Oh,